sinu wa ma ono awon neta o sinu wa ni se tramo mo ki ni pe ajo ku iri ada alfa wa abrogani al imam imam jabe la wana olorun sa wa lohun olorun ateyin ata wana si olorun olorun ni jo su asa amen ala na blood olorun bo to ja mo wa imam ti wa lo wa la fi abi mi awa wa ara mo ni kun mo ti se ti ko ni ro ni ka du pe yi أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أني كويس فلو مجي كاسين شاواتي ẹni sáà wò níwájú tá a rí ẹ̀kọ́ tá a fi orí ìmọ̀nà àti ìmọ̀lẹ̀ lára yín ọlọ́run ní jẹ́ ẹ̀dùn kùkùn láéláé ọlọ́lá ṣáwọlẹ̀ wà láàkó wá tẹ ilé àtọ̀gbà ó rọrùn nígbà tí ẹ bá ń fihàn kò rọrùn rárá àwọn tó mọ bún ẹ̀kọ́ ìrọ́gbọ̀ ní ìṣèlú tí ìṣòwò náà mọ̀ ṣòwò àìsàn náà ṣe ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n gbogbo nǹkan láyé alẹ́ lágbà àtúbọ̀tán yìí ní dojú àgbàtà láṣà wàlàwàlà kúrò àti ilẹ̀ àbáwá. Adama ama sọ̀rọ̀ mọ àlùwẹ̀ sẹ́lá ó ní tí ó bá ti rẹ́ra rẹ̀ ńlẹ̀ fúnra ara ọlọ́run ọba ní ìgbé ọgá ṣẹ́ ìwà ga lé o wa ti wọn ń gbóyìn tí wọn ń ṣe bàbí tí wọn ń ṣe gbogbo òwe yìí náà títí kan wọn tó tìwé ojú náà ìfẹjá tì kò sì kú sí gbóyìn sí orílẹ̀ owó tiẹ̀ ẹgbẹ́ ibú ni wọn ọlọ́run ní tòun mọ wọn kò ní tò wọn máa yín àgbàgbà aláṣà wàlàwàlà àkúrò àti ẹ̀dá àbọ̀wà àti àbá adínlélú àti àfihàn àti àpálẹ́dàpọ̀ wọn àṣẹ ìkàrà àdọ́tọ̀r àdọ́tọ̀r mahammad jaani adegunwa labata the christ aka olóòtú adagunmọ kọwé fáfíkà akéba joseph nigeria sẹríkà gbẹsìgà adínà fúlárọgbọn sẹríkà gbẹsìgà adínà fámukòkò sẹríkà gbẹsìgà adínà of nigeria adagun aláwàmọ adínà fámukòkò adagun aláwàmọ adínà fúlárọgbọn adagun aláwàmọ adínà of nigeria abu muhammadu gbogbo resalatul akidawa society international the new sensational lecture of our time the doctor of bible and quran the soldier of bible and quran the philosopher of bible and quran ẹkú ọkọ kìlíyó ẹkú ọkọ mùnàfí kìrìpẹ sí ìsìlámù ọlọ́run bàbá nínú ìwé tí wọ́n sì sọ́lẹ̀ gẹ́gẹ́ ní kìlíyó tí ẹ̀yà ìsìlámù gbogbo resalatul akidawa society international the new sensational lecture of our time agbọ́nni tó ń gbọ́lé ẹja àwọn ẹni apàjùbà tó máa ń balẹ̀ àparọ̀ àwọn alápòsí jẹ́ and the new sensational lecture for the new leader bàbá owó à ń bẹ̀ ìsìpìlà. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراطا مستقيما صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين. اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط Amin.
ti a mi le bo si. Ami. Ka ma so pe ka le ijo kan la wa nse. Ala. Ijo kan la wa nse. Ala wa ko wa sa ko esi. Ka le ijo kan la wa nse. Amba. Ama lo lo kan. Ala. O si se so fun wa. Ala. Silamu amba sini oku wako ala iwani oku wako ala uko sale daba fika siga amba iko kipo sale waba fika siga amba wato si ono ala waisha pefuluwa ala kero eso mana Pani Allah ki shori Allah Allahu Allah shana shori Allah Allahu Allah ki shori Allah Allahu Allah mi shori Allah Allahu Allah wal shori Allah Alhamdulillah. Ajago fun Olorun. Alhamdulillah. Ajago fun Olorun. Alhamdulillah. Rabbil alamin. Oki. Kimo mo wa ni owo di oni ran jari gba wa. Amen. Agbara ti bo ti gba ko ni kun ele ile. Amen. O tin da ko da won Olorun sa don fun yin. Amen. Ati atoma toma mo Olorun ge jere ara yin. Amen. La hawla wa la quwwata illa billah. Mo fi ki gbe mo mo to wa ni kale. Lọ́wọ́ ọ̀tún àti lọ́wọ́ òsì kí láwọn ìgbà àti orí ìpọ́jì ẹ máa bínú gbogbo sásìkò ní ọ pé rẹ̀ kí n ya bákan náà mo kí n bá lọ́kùnrin mo kí wa pé assalamu alaykum warahmatullahi wabarakatuh. Wa alaykum salaam wa rahmatullahi wa barakatuh. Bákan mo kí n bá wa tí ọlọ́run jogún àyè fún wọn máa jọba yìí láéláé. Ọlọ́run máa jẹ pawọ́ ẹjọ́ ń bẹ̀. Àtẹ̀yìn kọ̀ọ̀kan wa náà wọ́n ládé láàfin. بسم الله الرحمن الرحيم إلى أبي قريش إلى أبي مريدة سفاء وشيء فليعقد رب هذا البيت أم لذاتي أمامين جيعي وأمن ومن حوفي أمين أقول يولواتي وصوي مغفون طبي فرامي أدالوري يكبي سجي ولوت اللوم كم هو بي سجي ولوت اللوم يكبي ká pèyàn sójú ọ̀nà tọlọ́run báwo la ṣe máa ṣe ṣáwọn àfáàní kan ló yẹ kọ́ pèpè ní àbá ọ̀mọ́ mú nìkan ní ká máa báyàn sọ́lọ́ ń tọ́ sí àbí àwọn wo àwọn ìbéèrè tá máa dáhùn nìyẹn lẹ́sẹẹsẹ aláàkọ́ ni pé àwọn òjò kan dáyé lẹ́yìn wọ́n pera wọn ní sáláfí àbí lájọ̀mọ̀ lájọ̀mọ̀ ni pé kò ní tán pè níjọ kò ní tán pè níjọ mọ́ ṣé wọ́n rí wí àbí wọ́n sì sọ torí pé èyí ò lè mú mímu tó ń tún kú sódò Ala Muhammad sallallahu alaihi wasallam o lo ji se olorun ta ro si gbogbo agbara aye lo to a lo ri kan ti wa awon ise kan ti wa ko to ko Muhammad sallallahu alaihi wasallam bobo se ko to a ran won ko ja agbegbe won àrùn ọkọ̀ jẹ́ ìlú wọn ẹlòmíì ẹnìkan láwọn sínú ìlú pé ṣe lé ìlú orí balẹ̀ máa tẹ̀ wá bó wọn lọ ní pé
ọ̀tọ̀ lọ́wọ́ tí mo mọ̀ ló gbòòrò jù. Ló yẹ kí gbogbo strategy la gbọ́dọ̀ apply. Torí bí wọn ọ̀rá ló bì sí lábára nìkan. Ṣẹ̀tọ́ ẹgbẹ́ wọn ìsọ̀rọ̀ wọn sí ìsìn ni ó máa rọrùn fún gan. Gbogbo wọn ṣe sí wọn. Wọ́n jọ ń gbé ni. Ó dàjẹ́ bẹ́ sí wọ́n àti fún jẹ́ ògùn sí. Ó máa rọ̀ mí lọ́rùn pa. Mo ti wo ìgbà wọlé sí lára. Torí kọ́ńsọ̀ fún ọ̀làjọ wà. Wọ́n àti yóò bá ṣe é ṣe gan. Ẹlẹ́rìí pé lọ́wọ́ wọ́n àti yóò bá ṣe ní Yorùbá. Ìyẹn máa ń gbọ́dọ̀ ìdí tòyìnbó lọ. Torí ní ìta gbọ́dọ̀ ada nìyẹn. Ló yẹ kí gbogbo ànágbé ọlọ́run tó kù. Iṣẹ́ tí wọ́n jẹ́ kò kọjá gbègbè wọn. Pẹ̀lú èdè wọn. Ànábì Isa. Ẹyin sọ́lá tó wọ́n sọ. Sáwọn sí Jésù. Àárọ̀ tó gbàgbọ́ láyé. Ànábì Musa. Ẹyin sọ́lá tó wọ́n sọ. Sáwọn sí Mose. Àárọ̀ tó wọ́n Nàìjíríà. Wọ́n là lórí yàyà. Ló ànábì Nuhu. Ẹyin sọ́lá. Àárọ̀ wọn kọjá ibi tó ti bí wọn. Èdè wọn ló lè fi bára wọn sọ̀rọ̀. Pẹ̀lú Muhammad. Sallallahu alayhi wa sallam. Ó lọ sí gbogbo àgbára tó gbé èdè tó àráyé. Ṣé ni pé strategy tó wà ní báyìí sọ̀rọ̀ máa yàtọ̀. Sí gbogbo àwọn tó kù. Fún àárín sí làákà ìtàwọn ìyẹ̀wé ti wà láéláé. Ọ̀nà jì gan-an. Ẹ̀gbọ́n sí wọn sọ, ọ̀nà jì. Bí Jésù ṣe kéèké, bí Mose ṣe kéèké, bí Yàyá ṣe kéèké, a lè fi kéèké tiwa bẹ́ẹ̀ láéláé. Tó àwọn ọ̀rọ̀ wọn làwọn yẹn ń bá wí. Bàbá Muhammad. Sọ̀nàmọ́ Aliyu Ọ̀sẹ̀dẹ̀. Ọ̀pá yìí nìyẹn fẹ́ bá sọ̀rọ̀. Ní ti ẹ ṣe gbọ́dọ̀ yàtọ̀. Ṣùgbọ́n náà àlọ́bí ọlọ́run tó ti kù. Lóòótọ́. Láàrọ̀ fàájú pé náà dé mi ní òlọ́lọ́run sọ fún ọlọ́run fún ànábì. Gbàgbọ́dọ̀ ṣe òfin yà. Bọ́tẹ òfin àkọ́là ń ṣe. Ànábì lọ́gá gbogbo wọn. Sọ̀lọ́mọ́ Aliyu Ọ̀sẹ̀dẹ̀. Ó lọ́gá Mose. Ó lọ́gá Jésù. Ó lọ́gá Noa. Lóòótọ́ ni ṣáájú ẹ̀jẹ̀ kò má dà o. Bọ̀rìsálà wọn kò kọjá ìlú tiwọn. Ẹni tí ẹgbẹ́ òní ti Muhammadu. Sọ̀lọ́lọ́ Aliyu Ọ̀sẹ̀dẹ̀. Ilé ẹ̀lẹ́ ni àti ẹ̀ṣẹ̀ ń jẹ́ Mùsùlùmí lẹ́ni. Ọlọ́run ti wá rí pé iṣẹ́ tó o máa gbé dání kó lè gbé tó kù lọ. Ẹ̀mọ̀gbọ́n tó lọ ń dá fò. Nínú ìwà ńlá 16. Vásù 125 kọ́lọ́ ní Ídíù. Àti àwọn tó ti ń ya ìrírà ṣe sọ́ọ̀ Rahamani Rahim. Lóòótọ́ ní kíwá ni pé ìgbègbè sójú ọ̀nà tó lọ. Àwọn olóòótọ́ sí bọ́ọ̀lù àṣeṣe. Ẹlẹ́gbẹ́ yìí ti bàjẹ́ gan sí. Tí ìbáṣe gbé àwẹ̀. Níwájú ẹkún ayé. Táà bá ti lọ tó ń sojú parí. Àwẹ̀ ló jẹ́ ká wà báyìí. Àwẹ̀lẹ́gbẹ́ ni bọ́ àsí. Àwẹ̀ ló sọ àfáà di oníwàásí. Oníwàásí ń wàwẹ̀. Bẹ́ẹ̀ni ló ti bá lékún mọ̀. Ṣìyáàmù ni. Ó lè ti gbé bọ̀. Allahu Akbar. Wàlá ayé ti bàjẹ́ gan. Ayé ti bàjẹ́ gan. Ẹyin kí gbà kan. Ká bá ṣe Ramadan. Ayé ti kése máa ń lọlẹ̀ gan. Wọ́n máa ní ẹ fún ọ lóṣù kan yẹn. Ó máa tó rẹ̀wọ̀n. Ó rí bí ó fi gbẹ́gun àwọn ọmọ sálí kò sí yóò sì mọ́. Àwọn tó wá ń pọ̀ sínú prógíráàmù wọn lọ. Wọn ti ẹ̀ pọ̀ síta àwọn rárá. Ijó tó ọ̀gbọ́n tí wọ́n pé a ti tẹ́ Nàìjíríà tá a ti jábọ́. Níjọ́ tó ṣe bí ti Megan. Tó yan Miss Nàìjíríà nínú àwẹ̀. Ẹgbọ́n sí jọ́ pẹ́ta lẹ́yìn. Ẹjọ́ wọn kọ́ wà
wa láì ṣe yí ọlọ́wọ́kọ̀ọ́. A máa ń bú àwọn tí wọ́n ṣe sí láàmù ni àti pé wọ́n máa ń takò àwọn bá wa jà. Wọ́n bá wa jà Amẹ́ríkà bá wa jà Britain bá wa jà Òyìnbó bá wa jà for sure torí kí wọ́n gbọ́ mẹ́sẹ̀gì lẹ́nu tiwa. Ojoojúmọ́ ni wọ́n àti lórí rédíò lórí tẹlifíṣàn Sunday látara ọ̀sùn lè ìjọ ìjímọ̀ tó tún jẹ́ ìjọ ti wá wọ́n fi prógrámù ìjọ sí ẹ wá wáyé wa lóde àwọn àlè láàárọ̀ ogun rédíò yìí àwọn àlọ́sọ tẹlifíṣàn tí wọ́n bá a kó èyí tó tún wá ṣe fún ọ̀nà wa ní kọ́bọ̀ ju ká gbé àbàbá yí ìjọ òun kò sí ná gas lamp ni wọ́n ń lò wọ́n á kọ́ ọmọ kéwú sẹ́yìn ó dé àáfàá mi lò ó tó kọ́ ọmọ kéwú kiri lẹ́yìn tí wàá sáwẹ̀ ṣẹ́gbẹ́ mi ti jógun gan kò lè ṣe é fún ọ láàrin oṣù kan kò pọ̀ sí wù ìbí ìbòyìnbó ní orí ìlà wa ń bí kí kẹ wá fẹ́ tú bóòtù kan kẹ wá bẹ̀ sí tú ákí àbí kẹ fi lára balẹ̀ ẹ kò gbé lọ lé ẹ wà dá ọ yìí lé ṣé bó tún lè fi ṣe fún kí láàrin oṣù kan lábẹ́ mi ṣe tó wà lẹ́yìn àti pé oṣù kan ti wà yìí àwọn tí ń sọ́fíìsì èmi ti wá ní gbogbo ta fẹ́ lò fóṣù mọ́kànlá abẹ́kọ̀ọ́ láàrin oṣù kan yìí gbogbo ta wá kọ́ ṣe àjùṣe mi ní ìtì ẹ̀ṣá ẹ̀mọ́ tó yẹ kí mú tọ́píìkì yẹn mo lọ sí wàásù fún kristian kan lánàá pásítọ̀ ni o gabriel okeyemi pásítọ̀ samuel kọ́lá ní church olùgbàwò tí ìbò fún òjòkó local government èmi ní mo lọ sí wàásù fún last year ìgbà yẹn wò kí a jáàmù àwọn abẹ́jà máa ṣe wà láàrin kristian kí ló fẹ́ sọ isu yìí wọ̀ yẹn tó yẹn lọ mo kọ ogún ẹ̀ ẹ́ bàálẹ̀ jọ yín lójú tó ìtàn á fún lánàá yẹn ló wá fọ́ ni ṣé wọn wọn á fún mi tọ́pìkì pé kí láì kó ti báìbù tó ìtàn fún pé òun lè kó ti báìbù ṣá wọn lè gbọ́ nípa ṣe tún lè ṣí wọn lè sọ nípa woman in politics kóbìnrin ṣòṣèlú ojú òrìṣì láàmú fi wò ó àwọn tí wọ́n lọ mo sọ fún akristian pọ̀ kalẹ̀ wọ́n pọ̀ náà oní ìgbàgbọ́ kristian àti àwọ̀ ẹ̀ wọ́n ní òkè ẹjọ́ ìgbé sílẹ̀ ajá yìí arínkùnrin máa ṣòṣèlú táwọn ṣòṣèlú táwọn wọ́n ṣe ẹ̀ ni wọ́n dùn wọ́n ní sí òye wa rè kóbìnrin máa dùn lórí inú ilé ìjọsìn ló ti àpá ẹ̀kọ́ ṣe ta obìnrin lè jẹ mọ́mù kọ́lá wọn lè jẹ pásítọ̀ wọn àwọn ọgbẹ́ ọgbẹ́ olóògbé gbà wọlé ìjọba wọn ti mo wá fún ti first timothy chapter 2 verse 11 tẹ́tẹ́ àwọn obìnrin ṣe bá wá sí ìdákẹ́jẹ́jẹ́ àti ìtẹ́ríba pọ̀ pé ìbẹ̀ kọ́ àwọn ìjà wa ń joko pásítọ̀ sí wa ń joko bẹ́ẹ̀ni yàtọ̀ wọ́n wọ́n á ní ẹgbẹ́ ìgbẹ́lì mi o. jẹ́jẹ́ àwọn obìnrin. jẹ́jẹ́ àwọn obìnrin. ló máa fi ìdákẹ́jẹ́jẹ́ àti ìfẹ́yìnbá kọ́ gbogbo ẹ̀ kọ́. àwọn oníṣẹ́ ẹ̀gbọ́. nítorí pé èmi kò fi àṣẹ fún obìnrin láti máa kọ́ ni. láti kọ́ ni. àbí láti máa pàṣẹ lórí ọkùnrin bí kò ṣe kí wọ́n wà ní ìdákẹ́jẹ́jẹ́. mo ní sọ́jà akẹ́yìn jẹ́ pásítọ̀ lóbìnrin. gbogbo ọkùn lọ́dún kí iṣẹ́ tá a fẹ́ jẹ́ gbogbo ayé ló wà fún kódà ó lé ẹ̀kọ́ fún mùsùlùmí kó lọ kàwé hindu kó lọ kàwé àwọn olóòṣà kó lọ kàwé ifá kó lọ kàwé ògùnṣe wáyé ṣé kíkà yẹn tí wọ́n bá ń kà wàá fi làákàyè kà ó ní kàgẹ́ bí ìgbàgbọ́.
ẹgẹ́ ti ni o ò ní kàwé fá kébi kí mo nígbàgbọ́ sí ti ni wà á kà níka pé jẹ́ kí n wo àgọ̀ tó wà nú ẹ̀ kí lè tún wọn lẹ̀ mbẹ́ kí lè tún wọn lẹ̀ mbẹ́ ló yẹ kí kùránì nìkan lè yọ lè ka àgọ̀ jáde mẹ́ láéláé òyí tó kù gbogbo òwe tó kù wà á rágbọ̀ òun jáde ṣáájú ni wọ́n lè rán àwọn ọmọ mi pé ìdí o ìlàṣẹ bí lè rọbí ká bẹ̀rẹ̀ ṣe kú náà sọ́lọ́láwá aliyuwọ́sọ́lá láti kí àwọn èèyàn sójú ọ̀nà tèmi ọlọ́run ìdí o ìlàṣẹ bí lè rọbí ká bẹ̀rẹ̀ ṣe kú náà kẹlú ra jẹ́ ìtọ́já wà nímọ̀ wọ̀nyí sọ́tẹ̀lẹ̀ hasanẹ. Àgọ́dọ̀ búyàn ewúwọ́ ní kí wọ́n wẹ̀lẹ̀ ewú orí ẹja àrùkúrí dáfọ́ ni ewú nìyẹn ní òsín wáàsì rárá wáàsì gbọ́dọ̀ ṣe rárá tí wọ́n fẹ́ pípè kò gbọ́dọ̀ ṣe pè rárá ó sì gbọ́dọ̀ bẹ́ẹ̀ bú but tí wọ́n bá ṣe ìpè wàá ṣe pé iṣẹ́ òkun ẹ̀ o tí wọ́n bá láwọ́ ẹja tó bá ṣe kan báyìí báyìí ló ṣe máa ń fẹ́ kò sí wàhálà mo á sọ fún àwọn abẹ́rù tàbá sí àjà wọ́n lé pè ní tàbá sí àjà yìí ṣe pè ìwọ́n lóyún àbúlábì yóò wọ àbílábì àbúrò wọ àbílábì ẹ ìfọ̀kọ́lọ́gbọ́n bá wí tí wà á tiẹ̀ bá jọ tiẹ̀ ló máa ṣe mọ́ ẹ lára. Ìdí wọn ìlẹ́sẹ̀ bí lè rọ bí kàbìlẹ̀ ní láti wọn lọ́wọ́ ìsọ̀tẹ̀lẹ̀ hazanẹ́tì. Lẹ́yìn ìmọ̀ tí ìpò ìmọ̀ ìsàtẹ̀lẹ̀ hazanẹ́. Ṣé ẹ ká wà léyìí? Ayé challenge tó ń lágbára gan ni. Lágbára jù. Wọ́n bá ń sọ tọ́ lọ o. Tó bá bínú, má bínú o. Challenge tí mo sọ ni pé ẹ wò gbólógbó. Ẹ wò yí tí kí tó wà fún ẹ jẹ́ ẹ lọ. Ó wà lónà. Àwọn abìrin pé bébì wọn ti máa sọ ńgbà mí. Mo mọ tí mo sọ o. Ẹyin ò ríta rárá ni. Wàhálà ẹ̀ ríta. Ẹ mọ tó ṣẹlẹ̀ ń gbòòrò. Inú ilé ilẹ̀ wà. Inú ilé ilẹ̀ wà. Ṣé o gbé iṣẹ́ etí wa? A gbọ́dọ̀ dúró. A gbọ́dọ̀ máa gbá rìsáàjì every moment. Every second. Ti máa kú òbí yìí sì mọ lọ sí Ádámù. Ẹnìkan ló tèmí ń jẹ ta lọ́gbọ́ mi ò mẹ́ńtọ̀ wọn mi ò tí ì dìsì pé ìyá pásọ̀fọ̀ aládùúgbò àwọn tó wá nípò wá di kristẹn ló lẹ́ kò sí tó jọ ó dẹ̀ kó fẹ́ bá ṣe dìbéètì kan níjọ mọ́ndé ìpínlẹ̀ ìráyè mọ́ndé ó ló fẹ́ kí wá bá òun gbà á kí wá fò tó hàn tó ló lẹ́ aládùúgbò yẹn gẹ ẹ̀mí ò lẹ́ aládùúgbò yẹn mi ìmẹ́ tó pèmí o. A sì dé bẹ̀. Bẹ́ẹ̀ fẹ́ dé mi ò mẹ tó pèmí rí o owó ọ̀pọ̀ mọ ní gbogbo ìfọ́n gbàlápọ̀ gbàlápọ̀ pèmí sí mo ní fàájì 3:30 pèmí pàṣọ mi ibi tí wà á gbà ẹ. Bó wọn lọ ni kí iṣẹ́ tí àwọn kristẹni ṣe pọ̀ àwọn làwọn òfúrà àwọn òde serious tẹ bá ọmọdé kristẹni ẹni kó agbàdúrà fún ọmọ ọdún mẹ́wàá. Wa ó ṣe ti po iye ti dàgbà jù ọmọ ọdún márùn nípa gbàdúrà kò ní ṣe mémémé wọ́n sì pásọ̀ ló ń bí sọ̀rọ̀ ni ẹ̀kẹ́ ọmọ ọdún mẹ́ẹ̀ẹ́dógún kú sí ìwúdí ẹ̀kọ́ gbàdúrà fún yín àwàjáwálọ́wẹ́ lórí ẹ̀bísìmíláì alifáàtìyà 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 jẹ ní oṣù ìbò ayélu alifáàtìyà ni. Àlùfáà ti parí. Ẹni kò ṣàdúrà àlùfáà àti à. Tí òun kò fi lé pé. Tọ́lù kọ̀ọ̀kan tó fẹ́ wí. Tọ́lù kọ̀ọ̀kan kí ni tó fẹ́ wí. Kò lè ṣe tó kó bá àwa ni. Àwa lè fọ́ àwọn bàbá àwa ni tọ́lù kọ̀ọ̀kan wà náà. Tí ọ̀nà ìgbà àwọn ìgbà wọn wa. Ẹ̀wọ̀n mi kẹwà àárọ̀ lè fi gbọ́ mọ̀. Ṣé kò wá ikábà ẹ̀ ti yé ṣ
ọmọ ike láti wà sí fún ẹ kọ̀m̀pìtì tí wọ́n máa wọ ẹ̀rẹ̀ pé ajílẹ̀ lè mọ̀ ó pọ̀ jù ọlọ́wà jẹ́ tó gbé kírísítẹ̀n àwọn òjú àwọn là ń dúró ojoojúmọ́ làwọn ń ṣe tiwọn ẹ̀kọ́ lọ́làwà ń ṣe tiwa wọ ẹ̀rẹ̀ làwà ń nìsí gbọ́mọ lọ ni kí mo ní iṣẹ́ ìkèké àwọn ló wà fún. Èdè wà lásà bí àbíkà àbẹ̀lẹ̀ hikmati wà lùmọ̀ ìzàtẹ̀lẹ̀ hasanẹ. Ìjọba yìí ké nígbà táwọn mi kọ́kọ́ dé. Ọlọ́run ké iṣẹ́ ò ṣe é dájé. Iṣẹ́ yìí ò ṣe é dájé. Mo wà sọ́dọ̀ alájọmọ nìyẹn o, àbọ̀ sáláfí. Sọ́dọ̀ kójọjọ kò sí tó jọ ọ́. Ẹ bá kó èrò bídíà ló ṣe kó máa wọ iná irọ́ ló ń pa o. Tó ní kí áyà tí bàbá mi ṣàdúrà lẹ́ẹ̀kan mo fẹ́ lò. Nínú Quran chapter 4 chapter 3 verse 104 ọlọ́run ni. Wọ́n tẹ̀kọ́ ní ọkọ̀ ìwà tó ń yẹ̀dọ̀ fún náà ìwà wà Torí kò rá sí wọn fọ́nù sọ fa 6
ti je ko iwa gbe wa isi kala isa bi na ma uya na olorun wa muhammad sallallahu alaihi wasallam o je se ranti nigba ti je isi kala isa bi na ma uya nigba ti je lomo meri so pe ya ba ni isi mo le se o mi de mo to ke fu ara
ina soro o ni ko keji ko ko de mi na ti de do no moto to ra de o lai si man de so mi mo ti ma so yes bi bia wala ni bia ni di ko ko we bo lo ko we ni se ba de do ba be ro mo ko ki won o da mi lo o gan ri ru e ri ko in ala se my pray wa down you know the thing ko ni well it is good to be a muslim to ba je muslim won wo na wo na o da ki won je christian ko ko ha o ko ko to ko ni ah era so o pa ni so ju ro bi ami ah e wo je ko fo se mi ji mi le se mo to ri ki be ru ki ha ye ah ha o ye o ti je wa no so boda e mi ki ah ki mo ti le se o okay o ma je ko ni bari de si ba si ba Baga yi kan bo oje ebe osun mi fe ba lo to bi ki sha le la yin so oro mo se omo olorin o ngba to ma ke mi tan e to wa jo jalu wa ni kan bible pe ki ma ka ni de kari ni kari bu ni kan te like e to la je ke mo ti di kiseri ti o ke bi won se mi o e won se kan se kan se kan se you don't let me say mary iya to n papa mi christian yologi o ma lo sori trinity church ni ososa o ma mu mi lo awa lo be yo ke eh papa so ni enje jagbadu adije enje wa tun joko enje asun ile o de joko mi yo mo mi je lo ma e o ko gba ko wele mi ni won fa si o joko ni ma joko de yọlọgì wa ni palẹ palẹ jimọ palẹ o rẹ mẹ fi rẹ to ni palẹ o ni o kọ kọ mi ko ni palẹ bẹrẹ fún tó ikọ si ẹwà ọgá yẹn kò mí ni ẹwà ọgọ mi ni mi wa mọ mi ṣe wa mọ nìyẹn tó bá sáré yọ sunday màá sáré sọdọ bàbá àgbà ìyá bàbá tó bí màá mi ìṣòro mi ni ìṣòro mi bá wà bẹẹ tó bá ti ṣe ọṣẹ ìdìbò àlọjọ ọlọbẹ tó bá sọdọ làwọn sá lọ ìtú òjẹ kìtì ẹ láìkí wọn ara tẹlẹ nìyẹn o gbọ́ àwọn eléyìí kàrà ọ́nà wá kọ́nà kò yìí ṣe mo wá ike ní ọ̀fọ́ ṣúùtì ìkọ́ ní tí ìṣe lọ mọ́gbà ẹ̀ nìyẹn kò wá jẹ́ kí ní àṣẹ̀sí báíbù rárá pé kí ló ń kàánú ẹ̀ kí ló ń rí ṣe mi tọ́ sí kọ̀ yọ̀ ń kò ó nígbà máa ń bá ẹni ṣe nígbà yẹn ó wá ní kí lọ báíbù tó máa kà inu o pe strategy lo fe lo se so yi ni christian o ni christian ni ba la bible good news mi ni gba pe eleyi ye le mo ko agba e lohun ni lowo e o fun mi lowo e 170 under 170 mo ra bayi mo ta fun bi ose kan gabriel to je driver christian yen ko ba lo mi pe ki mi bible se ebi muslim ni mi ko ba gba lo mi o se ase o se pe ka bible ye iyan ga o mo so pe je bible da mo ya gébẹ̀ ti gbà ó lọ́ra mi lọ mú ẹ ní amount kó fi ra ayé omi bátọ́ra mi ló tọ́ mbára ẹlẹ́yìn rẹ̀ ni wọ́n á rí good news ẹ lè bí níbi ti bẹ sọ ó fọ́ nìyàn tí wọ́n ti kà láì gbìyànjú lọ́ba ẹ̀ tí wọ́n kà láì kọ́ tó wá ń pè mí nílé o tó wá ń pè mí nílé tó wọ́n ti mú ẹ nílé pé á lè dájú káwọn ló fi lálẹ́ lọ́lẹ́ yẹ tí wọ́n tún wá kà á lọ mọ̀ kí mo kà lókè ṣe pé mi ò ká ní ká pé mo nígbàgbọ́ ẹ gbọ́ mi yé origin stake ni mo ń ká pé mo fẹ́ ká ohun tó ń bẹ ń bẹ fẹ́mọ tó wà nú ẹ ni mo ṣe ń ká o máa ń rìn pé ní kí mo kà lókè mo tàbí tó wà sálẹ̀ máa mọ̀ pàdé máa ṣe báyìí mo ti mo kà dé rèé o máa dá máa lọ kí o tí máa tún lé wàá túbọ̀ sí yàn ọ̀gá ìwé ni kò ní inú mi ṣe yọ kan tẹmutọ wa kò ní omi ṣe o tí mo ń ta máa ká lọ bẹẹ ni christian láìpẹ wà láàrin yẹn nìyẹn o òun ló jẹ kí láìkì mílì kíkà mo wá kà yẹn tó pátá ijó mo wá kà á kán ni wàhálà wa ṣẹlẹ ẹnu wa lọ àfa àkọ wa ń pè ní àfàrà jì yẹn kéwù tààrà ó wàá fẹ christian níyàwó máa sọ lẹyìn náà gbogbo ọjọ́ ẹ jẹ́ christian ọ̀rọ̀ ló fẹ́ o ọjọ́ alẹ́ rẹ ọjọ́ alẹ́ ò dára wàláì
ẹ mọ̀ ṣẹ́ ní wàhálà kan ṣẹlẹ̀ ẹ mọ̀ pè mí ní ijó yẹn ní lọ ní ìjọ sunday ìjọ sunday tí mo láti má kọjú bàbá yìí tí wọ́n lé ti 2 years kristẹni àwọn tó fẹ́ ṣe wọ́n wò pé mọ̀lẹ́kọ̀ àbá ti wá dé ìjọ tó wà wọ́n lọ́rọ̀ níjọ́ tí ọmọ ẹ̀ ń múyàwó ọkọ̀ ẹgbọ́n rẹ fọkọ̀ ó wá mú samuel wálé ó lè sọ wá mọ̀ ní ọ̀ràn pé aṣọ́hùn nìkan ló kú ní ìsìlámù ọdún léyìí ọmọ ẹjọ́ kí o wọ́n yàn kí o dáadáa bí àdáni láìkì ìsìlámù fẹ́ bàjẹ́ wọn ó máa bínú sí i oníṣòwò skul yìí oníṣòwò skul yìí lọ ìbá kí wọ́n lé ọ̀ṣọ́ọ̀ṣì náà lọ ní skul ìyá ọlọ́ ìfúrẹ́ǹsì ẹ̀ tó bá yẹn nǹkan kẹ́kẹ́ à bàbá fẹ́ lé e jáde mo ní ẹ má sì lè jáde ẹ̀yẹ́ kí wọ́n á try lórí ìyá ni tó ti lọ mẹ́ta lẹ́ẹ̀mẹ́ta ìyá yìí o ìyá yìí o torí ẹ̀ kò tó ẹ̀ ní músì wọ kò tó ẹ̀ ní sẹ́mi ẹ̀ lé kí kò tó ẹ̀ ní músì tó ti máa ń dùn mí ṣé ní tí kristian bá fẹ́ múslímù lóbìnrin fún àpẹẹrẹ ọkùnrin ní kristian obìnrin ní muslim ìyẹn ti ṣòwò máa ní kristian ìyẹn ló yí sí ju ló yí sí pa tó ké bàbá ìyàwó òun ní láàká ìwé láàká ìyàrá tó nígbà tó mọ́kọ wá fátímọ̀ ohun samuel wá bàbá ìyàwó sọ pé wẹ́ obìnrin òkú ní lẹ́sìn ọba yìí ọba sọ ni obìnrin òkú lẹ́sìn ó ti rí ẹ̀ sí ọkọ ẹ̀ lọ sí ẹ̀ o dáàzọ ọba yìí ó lọ nìyẹn ẹ wọn ọmọdé kí ṣe máa ń fọ́ ni àwọn oníláàká yìí kan àwọn olóko rárá wà láìwé tẹ láì lọ lọ sí ilé ìyàwó ẹ̀rí àìkè àwọn ọmọ kan bàbá ẹ wá sọ pé mo rí pàáfàá nìyẹn ó ní bẹ́ẹ̀ ní sà sí wọn pé rebecca ni ọmọ wa ó ní bẹ́ẹ̀ ní sà onígbàgbọ́ làwa o ẹ̀sìn ilé fàjà wọn máa kírun ẹ kó náà máa lọ sí ṣọ́ọ̀ṣì nínú ilé rẹ tó tẹ ẹ lọ́rùn olùtẹ̀ ọlọ́run bàbá kú ọbẹ̀ ẹ̀ẹ́dẹ̀ gbàgbọ́ pàtó ni jọ ìyàwó àwọn ẹbí ìyàwó jókòó ẹbí ọkọ jókòó bàbá ìyàwó dẹ̀ gba microphone lójú agbó kẹ́yìn yàn ń yaná wá agbẹ́yìn muslim ní gbogbo yìí onígbàgbọ́ lẹ̀ la wa ṣẹ́rí ọmọ ti wá kò ní bá yín kírun o tó lẹ́sìn ògbọ́n ìgbàgbọ́ ọgbọ́mọ là ẹ jẹ́ kó o máa wá ṣọ́ọ̀ṣì wọ́n máa lọ kírun tiẹ̀ kò sí ṣòro lọ́ bá pa àtẹ́wọ́n pé àbáyáwó yìí dá ẹ̀rọ àwọn tó lè náà ká yìí. lẹ́nu òdìdé. àdìẹ́ lọ ní dé ṣọ́ọ̀ṣì lọ́kọ yẹn ló làárọ̀ yìí o ṣọ́ọ̀ṣì ló lọ ṣọ́ọ̀ṣì lọ. ìwọ náà mọ apalẹ̀ mọ ṣọ́ọ̀ṣì sí ẹ náà. torí pé ó rí à bí ní kò sí wàhálà ó rí à. ó kéré gan. tóbìnrin tó lè clean ara ẹ̀ bí tìmátìmátì ẹ̀kọ́ lọ́sìn láti ọ́ kírísẹ̀ nìkan ló ń kọ́ màá kọ́ sí mi mi ní ti kírísẹ̀ láéláé ó rí à gan mi ní kò sí o wàhálà ó rí à gan torí pé kí lòun kọ́ mọ̀ nípa ẹ̀sìn yẹn torí pé lòun. tó bá mọ̀ ni kò ní fẹ́ kírísẹ̀ yìí. kí ló mọ̀ nípa ẹ̀ kò mọ ẹ́yìn ìfipá ẹ̀ náà kò mọ ẹ́yìn ìfipá rárá kò lẹ̀ sí jò jò mọ̀ ẹ̀yìn rẹ̀ jò mọ̀ torí ẹ̀yìn rẹ̀ kì í ṣe wáàsí fún wọn. iṣẹ́ ọwọ́ lẹ fi kọ ìwé lẹ fi pa ẹ̀kọ́ lẹ́sìn kò mi lè sí rárá wà lẹ ṣàṣeyọrí. náà ewé nìyẹn òkè ha náà òkè ha bàràjì. mo ní kí ó sí ọ̀gá àgbẹ̀yẹ kiri di christian gangan ó mú wá sí ṣọ́ọ̀bù náà lọ́wọ́ ni gloria jamiu hallelujah mi ìdáná ó ní lánàá ni àfarajì di christian mo ní wàhálà ìkó mú ọgá kan mà ó ní kìlómì tí wọ́n ké òní àfààní ẹ̀wọ́n tó fọ́ ni nígbà tí jẹ́ ìyẹn fẹ́ wọ́n ṣe é tuntun lọ́fẹ́ o tokun mọ̀ náà ni o. nigeria yóò sí ní gbogbo nigeria yóò sí ní o nígbà tí mo ti mọ mi jí ọ̀rẹ́ jì fẹ́ nìkan wọ́n ti lo díẹ̀ kọjá díẹ̀ àkọ́bà ti ń gbó òun ṣe àgbẹ̀rí tuntun ó wá ti bí ọmọ ọkùnrin méjì síbì kan tẹ́lẹ̀ kó tó sá àfáà àfáà wa fẹ́ mẹ́wàá gbogbo ìdílé wọn kírísítẹ̀ ni wọn kódà ìpẹ́ tó tẹ̀lé pásítọ̀ ni tóun tẹ̀lé pásítọ̀ ló ń lo ní ọ̀gbẹ́ tó débìnrin mo máa lọ ní pé nígbà tó wá ní à lọ́dí mo ní kí ló fà á pé kírísítẹ̀ ó ní ẹ
torí ṣèbí wọ́n ti lóyún ọba wọ́n ti lóyún o wọ́n ti lóyún sínú oyún ti lóṣù mẹ́fà wọ́n ti lọ́ṣẹ́ scan ó wá sọ fún ìyàwó ẹ̀ pé mo fẹ́ kó bí ọkùnrin fún ẹ̀ sọ́rí nọ́gbó bí obìnrin fún mi ọkùnrin ló ti bí tẹ́lẹ̀ àfa sọ fún ìyàwó mo ti bá ọkùnrin méjì fún àfa ó wá ní ju obìnrin ó wá ní oyún ọkùnrin fẹ́ kó jẹ́ obìnrin àbí àwọn àbí tí wọ́n lọ gbàdúrà sí o mẹ́wàá ó gbà àfa àfún tó ń kọrin kéwú o kẹwọn tẹ́wọ̀n kan fi tó lé dé o tẹ́wọ́n bá ní ṣọ́ọ̀bù lẹ́kọ̀ọ́ ó kẹ́ obìnrin ẹ̀ o láfa gbà fún bó ti di muslim pẹ̀lú àfa ó lẹ́kọ̀ọ́ dé o ó wá ní kó lọ bá ẹ̀gbọ́n o bí ọ̀rọ̀ ọmọbìnrin ẹ̀ ó máa lé díẹ̀ wọ́n ti ya skáàlì o wọ́n rí gómìnà wà mẹ́ o ó tó ṣì sọ́ ní o wọ́n yàgbéra ní ọ̀lọ́ lẹ́tà ẹ̀gbọ́n bá kí wọ́n lé ẹ̀gbọ́n tó jẹ́ pásítọ̀ ní wọ́n á nìgbẹ́ àmọ́ àwọn fẹ́ kí ọmọ ìyàwó ẹ̀ fi òun níbi ẹ̀yìn ìjọ lè gba aláìṣe ìrànlọ́gbọ́ kó lọ gbàdúrà lọ́dọ̀ adégbòye wọ́n gbàdúrà kó lè di torí àwọn pé wọ́n bá gbàdúrà tó yàn di obìnrin tó ti mọ̀ tọ́lá lọ wá ní òkè kò tó ala ẹlọ ẹlọ ẹ̀kọ́ náà gbogbo wa gbàdúrà náà lọ gbà mẹ́ẹ̀ gbàdúrà ń dúró náà ti wọ́n ní ìyàwó rẹ̀ ló wá lọ lóòótọ́ o ó wá bí obìnrin o wọ́n lè ti jẹ́jẹ́ pé sọ fọ́ gbogbo gbókìnrin chọ́ọ̀chì la máa wá o jésù ló ṣe o jésù ló lọ mọ́ ọmọ kọ́ o ọmọ jésù ni o èyí tó jẹ́ kí àáfàá lọ jẹ́rìí jésù ní chọ́ọ̀chì yọ sunday nìyẹn o sínú ọ̀gá mi ń dùn sí mo á ní oṣù mà wà kó mọ gángan oríṣi lomi ìmúnímọ́ ní bèrè mẹ́ta tẹ bá lè dá mi náà wà láì máa di kristẹn lémi inú ẹdún yá ìwọ ìbéèrè ló fẹ́ bèrè ìwọ oníṣọ́ tó mi ò sí di pásítọ̀ jẹ́ ní pásítọ̀ wa wà pẹ̀gbọ́n kẹ́yìn wa tó jẹ́ pásítọ̀ yẹn wá jókòó mo ní oṣù mà ìbéèrè mẹ́ta mo ní di aláàfọ́ mo kà ní bíbélì tẹ́tí kàn mí bá ṣe báyìí gbárùn wọ́n ní oṣù ọmọ kàtà ni wọ́n ní ọkẹ́ wọ́n ní mo rí pé wọ́n ní jésù ní ọ̀nà tó àti iyè wọ́n ní bẹ́ẹ̀ ni ó kú fẹ́ṣẹ̀ wa wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n lọ́mọ náà wọ́n ní bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ dáhùn ẹ̀yọ kan báwo lè jẹ́ ọ̀nà tó àti iyè àṣẹwọ́n fàá sẹ́rìn àṣẹkọ̀ wọ́n wà láìpọ̀ olùsọ́sọ́ gbogbo wọn náà mọ́ o wà láì ṣọ́ọ̀ṣì kan wà ní ẹgbẹ́ lútù ní akọ́dú akọ́dú sàlẹ̀ kan gbígbẹ́ sí èsì kan wà bẹ́ẹ̀ ṣé mo ṣe bàbá yẹn ti kú sí ìmọ̀ àtọ́jú ìsọ̀rọ̀ àjọyọ̀ bá ń gbà yẹn pé abẹ́ mọ̀ ọmọdé wọn kọ 46 jésù ọ̀nà tí a ti yè pásítọ̀ ni o bọ́ọ̀lù ẹjẹ́ ọ̀nà wà lọ́kọ́ àwọn ẹ̀kọ́ jáde ìwé ẹyọ kọ̀ọ̀kan ẹgbẹ́ àtọ́ yìí wọ́n á kó méjì jáde onítọ́ ikọ́ àwọn ní skúù rè ó ní iye ajọ́bọ̀ alága ẹwà bọ́ ayé ọ̀rọ̀ ọ̀rọ̀ ẹwà àwọn ẹ̀sìn mi sọ́wọ́ àlékún àlékún sọ́wọ́ ọlọ́sàn án ẹ̀rọ̀sàn ọlọ́gi arí ìgbẹ́ ọlọ́sàn ìṣòro ọlọ́sàn án now kí máa gbọ́gbọ́ ọ lọ ní bí kò rí ṣàlàyé mọ́rí ẹ̀sùnmà bọ́ọ̀lù ìjọ ọ̀nà oníjẹ́sù lọ́nà kò sọ́nà mí ìjẹ́sù lọ lọ́sọ́dọ̀ lọ bọ́ọ̀lù ìjọ ọ̀nà ṣé àkàbà ni àbí express road ó lọ́nà ní ṣá ọ̀nà ṣá ni ọ̀nà ṣá ni kò mẹ́rin wá bọ́ọ̀lù ìjọ òtítọ́ àwọn lóòótọ́ ni kò sí wọn pa jésù rárá òótọ́ ni gbogbo ẹ̀ kò mẹ́rin wá báwo lè jẹ́ ìyọrí ẹ̀hẹ́ ìyẹyẹ ẹ̀hẹ́ wàhálà ìgbàgbọ́n ikọ̀ ogun ọ ìtí pásítọ̀ sọ̀rọ̀ sọ fún mi lórí ọ̀sọ̀ ó nígbà tí wọ́n fi ọkọ̀ ogun jésù lẹ́gbẹ̀ẹ́ lórí àgbélébù omi àtẹ̀yẹ tó jáde ló fún wa ní iye ní ẹ̀sùn àjẹ́rẹ́ ìgbà kí n sọ̀rọ̀ ó ní àwọn òfin ìnà sọ̀rọ̀ bàgbáìbù wọ́n ní jésù ìkọ́kọ́ ni ọ̀nà ma o àti moses àti abraham ọ̀nà gbogbo wọn onírọ̀mọba bàgbáìbù bákà ó ní mo ní òkè mo ní òtítọ́ mà jésù kọ́ ni òtítọ́ ọ̀rọ̀ ọlọ́run tí ó máa sọ ní òtítọ́ máa sọ mẹ́rin wá kó wá tó kà
Oléke. Iye. Mbazuka iye fun. Oko ande. Oni ayo. Afa lo mo ori e na. Wallahi bo se salo ni. Bo se ala o ni o. Mo abe si push ni moto o. Emi na so wa ni Moraz pro. Ti mo ti ki paso o ko lo mo. Mo abo si no moto. Wọ́n rí kí tí bá ń fi aláàbèrè wọn ní dáhùn strategy nìyẹn o. Tí wọ́n bá Christian sọ̀rọ̀ ọlọ́run má dárúkọ àlá rárá. Òwò mi má dárúkọ àlá. Má dárúkọ àlá. Kó àpò bẹ́ẹ̀ ka Kùránì fún. Ọlọ́run sọ wípé ni kò sọ. Àbí God said. Àbí God said. Má wọ́n kí Allah said yìí o. Allah ẹgbẹ́ ẹ̀wọ̀ nígbà mọ́. Torí kí ó fi aláà fún. Ẹ jẹ́ ma pẹ́ bí tímọ́tímọ́ rèé. Mo píṣi mọ́tò ọjọ́ kan náà ni. Mo á sọ mo kàn sẹ́ mọ̀. Mo ti gbogbo strategy gbogbo ohun fẹ́ kọ́. Mo á ní ìlára ní olú ìlára sí my pray rí. Mo kọ́ lè ìlára sí my pray. Mo máa ń kò sẹ́tún ṣe èmẹ́. Kò sẹ́tún dáhùn èmẹ́. Ìlára sí my pray kò sẹ́wọ̀n dábìlú. Mo á ní a Allah ṣe ìlànà mọ́tò yìí ni. Ipò kan bá náwó. Lọ́jọ́ ọ̀gá àfa yìí try o. Your prayer good well well but you don't spoil am. You don't talk say na last name. You pray go say me to our last name. Ah! Wọ́n ní ìmàdá Allah don offend you before. Allah ṣe ẹ̀rí ni. Onílò ẹ̀ bí offend me o. But ṣé you know lọ́sọ̀ oníṣẹ́ mi ò mọ̀ pé that Allah na one small body mọ́ka. Wà láì tá láì. Ó ní Allah yẹn ò ṣá ní o. Ó ní tí ò yí ẹ rè. Nígbà tí mo mọ́bi dé, ó bá òṣà 350. Ní Kàábà, ó wá kó 349 kúrò, ó wá fi aláàrín kọ́lẹ̀. Ẹ máa gbọ́ o, mo ní ní òkó ní bẹ́ẹ̀, ó ní kò lè yé mi. Ó ní kí ló fún àbáàná bì? Mo ní Abdullahi, kí ni fún Abdullah? Ẹrú Àlá. Ló ní ṣé wọ́n mọ náà mọ yín sí Àlá? Àlá ò ṣá ní. Wọ́n á rí pé yes, ó sún sẹ́yìn díẹ̀. Wọ́n á ní màdà nínú abẹ́dọ̀ alálẹ̀s lọ́rùn. Mo ní do you believe do you know mo ní my number anyway that chineke is an idol chineke tó rí ìyẹn oṣáájú orí tún fi àgbà orí tún fi àgbà oṣáájú chineke mo ní àánú sẹ́dá dèjé mo ní àánú you no know wetin you no know anything chineke na idol mo ní bọ́ òbọ́ ẹ̀ gan ibi yorùbá mo ní yes mo ní yorùbá ni mo ní yorùbá ni mi mo ní kí ló àwọn akẹ́kọ̀ọ́ náà lé ní yorùbá ni. Mo ní ọlọ́run, ó ní ẹ̀hẹ́ léde èyí wò chineke àwọn ọmọ ọlọ́run nínú kò jọ àwọn chineke òṣà ni ó nínú kí n bá sọ ẹ̀wọ̀n. Ṣé ilé ọ̀pọ̀ ọlọ́run òṣà ni? Mo ní òkè kò ń ṣe òṣà. Ó yá ó sáàbò ní òbá gidi. Mo ní wọ́n á rí kílákà ẹ̀jẹ̀ fún wa lé. Má ní òkè ṣé nínú chọ́ọ̀ṣì sí wọn lọ. Ṣé òṣà lè dá kankan? Ó ní òṣà lè dá kankan la. Mo ní òṣà lè dá kankan. Mo ní òkè kí ni orúkọ ọlọ́run tó dá àwọn lárúbáwá. Wàlá èmi ò sọ ọkàn mi mọ̀. Ó kọ ní wait. You mean say Allah na name of God in Arabic language. Mo á ní madam bọ́ọ̀lù ṣe ti àgbọ̀dọ̀ ẹ̀kọ́ òṣà ní àlá. Orúkọ ẹ̀kọ́ wa ń chọ́ọ̀chì nìyẹn. Kẹ́lẹ̀ mọ ogun tẹ̀sí tẹ̀yìn ọmọ kankan. Ìwọ ògbọ́n ti kú rí ni. Sukú kan wà lárúgbó àní mo ṣe ń gbà ẹ̀. Christian school ni. Tó bá tọ́ bá fẹ́ jẹ break àmọ́ ọdún mẹ́ta mẹ́rin márùn-ún. Wọ́n á ní ẹni ìjọ ẹ̀jẹ̀ kí á gbàdúrà. Wọ́n á gbàdúrà lọ. Emmanuel name we pray. Amen. Where is our food? Anya, mọ́mọ́ gbàgbé pé Emmanuel name you pray. Mọ́mọ́ sì tí ó jẹ́ yín lọ. Mọ́mọ́ sì tí olóko jẹ́ yín lọ. We are close eyes. In Jesus name we pray. Ee hey, this our food. Ẹ̀gbọ́n tó kún sọ́pọ̀ mọ́ lórí láì kékeré. Àwa jẹ́ ìjókòó àwọn òòrùn. Àwa lórí làkún dínú kún. Wàlẹ́ àdì. Ṣé kí wọ́n máa tọ́ ìyàwó ṣá? Ọlọ́run ní 7:6. Bàbá ṣe àlẹ́ lọ́dí ní àrùn sílẹ̀ ilé yìí. Ọlọ́run tó máa dìjọ́ ọ̀dájọ́. Màá gbẹ̀ ìmùsùn jáde. Màá tọ àná bí ọlọ́run jáde. Bàbá náà sí ara náà lẹ́bí náà òun sì ra ilé ìgbé wa.
ṣe fún yín? Ṣé wọn mọ ṣàlàyé? Ṣé Jésù ṣàlàyé? Ṣé inú wa ṣàlàyé? Ṣé wọ́n ṣe sọ tẹnu ẹ̀? Wàlẹ́nà síra lẹ́nà mọ̀rẹ́ sẹ́lẹ̀. Bí àwọn tá a fi ránṣẹ́ láwọn ànábì Ọlọ́run látòrí Mọ̀mọ́dù lórí inú àpèṣẹ́ jíṣẹ́ wọn aláàjẹ ṣé iná ọgbọ̀ aláàgbọ̀ àwọn ti lọ nìyẹn. Ó wá kú èmi àti ẹ̀ta jẹ́ Muslim. Tọ́lá àwọn àlùkò lára jẹ́ náà gbogbo ìran tó kù ọmọ náà làwọn. Ẹran náà ni wọ́n àfi lọ́wọ́ bá Ìsìlámù nù wọn. Tó bá di Muslim ẹran náà ni wọ́n. Èmi kọ́ sọ́dọ̀ Ọlọ́run ni o. Èmi kọ́ ààyè ìbéèrè wa o. Àwọn aláàyè ìbéèrè wa. Ana Muhammad. Sọ́dọ̀lọ́wọ́ ni wọ́n sílẹ̀. Àwọn wa ni tó wá di kí ọ̀dájọ́ yẹn. Lẹ́yìn táwọn bá lọ tán. Tá ànábì Ọlọ́run lọ àdìjẹ́ náà. Tó wá kú èmi àti ẹ. Ọlọ́run kò rí sẹ́yìn Mùsùlùmí ni ká. Èrò sì wà lẹ̀. Kí ló ló ń lọ yìí? Ẹlẹ́bọ̀ ọlọ́run ló ń lọ yìí. Ológun ọlọ́yà arígbọ́n máa dúró lẹ́yìn ni. Àlọ́mọ àwọn wájú. Àwọn la máa wà ní. Wájú. Olúbi díẹ̀ náà sọ̀rọ̀ tó kò láyé. Ní Matthew chapter 19. Wà tó ń fi ẹgbẹ́ tó ga. Jésù fún ọ wípé. Sọmọ pé. Àwọn ẹni ìkẹyìn. Àwọn ẹni ìkẹyìn. Wọ́n ò di ẹni iwájú. Àwọn máa ṣáájú. Àwọn ẹni ìwájú yóò sì di ẹni ìkẹyìn. Yóò kàn sọ̀rọ̀ bẹ́ẹ̀ kò ṣàlàyé ẹ̀. Tó dà kò tún jù bẹ́ẹ̀ lọ. Kò tún jù bẹ́ẹ̀ lọ o. Nígbà táwọn ìwà jẹ. Sọ̀dọ̀lá àríwá sílẹ̀. Àwọn tó wá jẹ́ nà sàárá. Tọ́ bá jẹ́ tọmọ Jésù dáadáa tọ́ gbọ́ mẹ́sẹ̀jì ẹ̀ nílẹ̀ Mọ̀dínà ọba nàbì. Jésù sọ̀rọ̀ fún ẹ̀kọ́ tó lọ o. Nàṣàwọ̀ kìí ṣe kírísítẹ́nì ẹ̀ má ṣì ní gbọ́ o. Nàṣàwọ̀ tọ̀ kírísítẹ́nì ọ̀tọ̀ o. Ọ̀rọ̀ tó sọ ni pé. Àwọn ẹni ìkẹyìn. Àwọn ẹni ìṣáájú. Ọ̀rọ̀ tí ẹ máa jẹ́yìn. Àwọn ẹni ìṣáájú kí ló rí sí. Wọ́n náà fi Mùsùlùmí kọ̀ọ̀kan a máa jẹrẹ ọ̀kọ̀ọ̀kan ni kò sáàjẹ́ gbọ̀. Pé wá ìṣọ́kùnrin ni o, ìṣọ́bìnrin ni o. Ogójì ilé 40 houses lọ́tùnmí tó ń gbé. Ogójì ilé wà á ka lọ báyìí ká nílé tiẹ̀ rèé. Wà á ka 40 houses lọ báyìí. Wà á ka 40 lọ báyìí. Wà á ka 40 lọ síwájú wa 40 lọ sẹ́yìn. Ó jẹ́ 160 houses. Káṣẹ̀ sọ pé èròǹgbà àdúgbò yẹn ṣe débẹ̀. Wọ́n ọ̀dẹ̀ kan tó fi kúrò láyé. Èèyàn mẹ́wàá ló ń bínú lẹ́kọ̀ọ́ nǹkan mẹ́wàá. Wọ́n á táìsì lẹ́wọ̀n ẹ̀ táìsì 160 ó jẹ́ mélòó. Ó jẹ́ 1,600 èèyàn tó gbọ́dọ̀ pásọ̀rọ̀ tó kúrò láyé. Ọ̀rẹ́ sí. Tọ́lá tó mẹ́sẹ̀ pé Ọlọ́run kò ṣe má sin èso tó bá kẹ́ wa wọn náà tó gbọ́dọ̀ gbọ́ látẹnu ẹ̀. Tó wàá tí wàá sọ ti ẹsẹ̀ bàjẹ́ wàá jẹ́ wájú Ọlọ́run oṣù ọ̀ tó ní pé tó ẹ gbé àná Muhammad. Nígbà tó kú ọ̀láyé àwọn sọ ábà wọn ṣe wàhálà wá bí wọn ní dìbò sí ìlú taniwọ. Nígbà tó dé sí Bali tó fi wọ ìlọrin wá sí ẹ̀yìn òbá tó ọ̀bá ṣe wàhálà wọn lè dìbò sí ìlú láéláé. Àwọn ọ̀sẹ̀ àwọn ṣe gbìyànjú wá ní kí ìwọ wá ń ṣe o. Ìṣòwò. Ṣé ládùúgbò ẹ̀ sọ́mọ̀ kí Mùsùlùmí ní ẹja? Ìjù ẹ̀fà. Àwọn tó wá ń ka ẹmú lé. Aláìláìlọ́lá. Àwa táwa jẹ́ òjíṣẹ́ Ọlọ́run. Àsì tá a jẹ́ lọ́nà lórí ilẹ̀ kí ẹ ká máa wọlé lọ bá èèyàn. Ká máa ṣe wá sí fáwọn èèyàn. Bàbá ní gbà á sùn àwa ṣe wá sí fá wa. Má gbèrè àwọn Jehova witness. Aláfi tẹ̀sán dà. Àwa ń sùn lọ́wọ́. Àwa ń sùn. Iṣẹ́ tí ẹ̀ka wa ṣe làwọn ń bá wa ṣe. Wọ́n ṣe sọ́nà òjì. Wà á yẹ̀wò bank director tó máa bí ìbùsọ́rùn. A máa fi tracks ní títì. Mi ì mẹ́rin wọ́n láwọn ọmọ máa fọ́n àdúgbò wa. Bẹ́ẹ̀ni. Milonia ni. Gbàwọn ìmẹ́lẹ́ state kòkó ni. Milonia bilonia ni. Bẹ́ẹ̀ni. Dúpàlà ló lọ.
Adolbe Gibson. You are a young person. Asmabangbe Alaji, we invite you. Surely a contract if we were last for last time. You know, it's allowed to talk to you. Don't come, bro. Don't be. Talk me. But I didn't know to offer you about me. You were done. I know you in TV. E o director lo jo si o to be bu so wo ona no se ni ni o won so si won ta so bi bu ni o be won fight ban director ma wo so wo so le bi so lo ki o wo se si so wo si lo gara a lo je ti ni i to ko wa ni e to da mo se wa nse a mo kini a mo ise wa nse awon o so awon awasu gbogbo churches ìgbàlábátá wọn ní comparative school gbogbo churches ló ní lọ́ní wọn gbàgbà ti kùránì àwa láàánì kàkà aṣọ ni àwọn kan fún akọ̀ndẹ̀mù ẹ̀ wọn ní ìdẹ́ nǹkan báyìí báyìí kìí wọ́n ní ẹ̀yìn rẹ̀ ní olódò ni wọn ọ̀dọ́mọ kankan ẹ̀wọ́n tó ń ṣe lódò wọn náà lọ́ bí oṣù wa báyìí oṣù wa sí ló ní ẹ̀kọ́ oṣù wa sí dáadáa comparator lànà bí sọdọdọ alẹ yọ sẹlẹ. Ẹ lọ bi àdìsí lọ́wọ́ wọn o. Ẹ lọ bi o. Níjọ ẹ mọ tí ò yẹ wọn. Àdìsí ò yẹ wọn rè. Àdìsí ẹ mọ ọdún ìdè ni. Bí àná bí ò ṣe rí. Wọ́n níjọ kan. Umoru. O ta ta ọ̀rẹ́ ta. Àlọ́wọ́ àrí lọ́wọ́ ẹ̀. Ó wá fajú o. Àlọ́wọ́ ányá. Kí ló ń ka ta ọ̀rẹ́ ta fún? Tí wọ́n sì wá àlàyé mi ló máa tẹ̀lé. Wọ́n á dùn ọ́ lé ẹ̀sọ́ kọ́ bá dì sàn á bá mi. Wọ́n ẹ má bínú o, ẹ má bínú o. Nínú ìtàn, èdè olómi kọ́ ta ọ̀rẹ́ ta. Ó ní ebérú. Ní èdè àbárá ní. Fáyà àbárá ní. Fáyà ìkúrú. Èdè mélòó ni wọ́n olùgbọ́? Ó ní àwọn wa. Mo ní àwọn ẹgbẹ́ ẹtú ìsìláka yín padà o. Ìjọ ìkíyàn ra àbá àwọn fóònù china máa pariwo ẹ kọ́ wá fi pépà ẹ̀ sí ọwọ́ ayé àkọ́ bí adé nìkan bí iṣẹ́ àtúnyàn lè kà. léde ṣinkó léde ṣinkó tó lè kà tó lè kà wàá wà àwòrán ni tó lè dàbí iṣẹ́ à lọ́dà kókó ẹ̀ lọ́lẹ́ lùsọ̀ lọ́dọ̀ tí wọ́n. báwo ni ó mọ̀rù ṣe máa ka ta ọ̀rẹ́ ta nígbà tí ọ̀gbọ́n bá wá tí ọ̀gbọ́n bẹ́ẹ̀rù tí kàwé bẹ́ẹ̀rù wọ́n fi lé wa kó káwọn bá ta àwọn ṣiṣẹ́ fún wọn ni. wọ́n lè kiri ẹ̀yẹ́ máa wúrọ́ tí o bá di december àwọn ẹ̀ sọ̀rọ̀ jésù ara àwọn àfa àwa o ẹ̀yẹ́ kò di sàásì ẹ̀jẹ̀ sọ̀rọ̀ lọ́bí wa kí ni ti ń bẹ̀ẹ́ táwọn iṣẹ́ àwẹ̀ fọlọ́gbà yìí bílọ̀ ní olókí wa kó àwẹ̀ lọ rédíò gbàgbé àwọn ọ̀yà amúṣe tó ń gbàwẹ̀ ìwọ́ gbọ́ rí ẹ̀yẹ́ máa kí wọn ọdún tá a ṣe lé ìdánwò gbogbo a ọdún yẹn mélòó ẹgbẹ tá a lọ wọn gan tá a dá kan mọ wọn ní àdìsàn mi kọ ní ẹwọn àdìyẹn ọwọ ẹrọ ló wà bẹ o nítorí wọn fún ìwádìí àná mi lọ́jọ́ kan ọlọ́sọ̀ ọmọ ìwà àná bí ẹ̀ àná rẹ ti ń gbò yìí ó lọ́jọ́ kan ó wá rí àwọn jù mọ̀nínà ló ṣe ẹ̀ mọ̀nínà ló ṣe lẹ o. Tí wọ́n ń lọ ẹnìkan lẹ́gbàá, ó wá yà, wọ́n ní á, kí ẹni dẹ́nu lẹ́gbàá, ó ló ṣe ṣìnà nì, ó ṣe ṣìnà, òfin ti ẹ̀jẹ̀ sọ pé ká nà wọ́n ní ẹ̀dá. Sọ ìgbà yìí ni wọ́n kọ́ sí yìí o, ó wà ní Musa Abdulmidi. Àwọn ìgbà ní á, kí ni òfin ti yìí sọ, ẹ máa gbọ́ o, ẹ rí kí mo sọ fún lẹ́ẹ̀kan, mo nígbà tí mo kó ti fọ́ọ̀sì mo ti tún wá tẹ̀lé fún wọn níbẹ̀ yẹn lánàá wọn níbẹ̀ yẹn lánàá wọn ní àtún wọn kárí wọn ò gbórí ṣáàtà kò wá ní agbóṣe ọlọ́pàá ọlọ́rẹ̀ àwọn ìwà ní kí ìwé yìí sọ ó fẹ́ kọ́ wọn lẹ́kọ̀ọ́ tó kí òye wọn ni àti bá wù ìṣẹ́ sí o àti kí o àti gàwé o àti sọ̀pọ́ọ̀tì sì láwọn o. A ti ń kó àwọn yìí lẹ̀ nínú oṣù Sáúdì òní pọ́blẹ́mù táwa ní bí báàbù kí wọ́n ní àmì ṣe kò wúlò mí ní bí Sáúdì àrẹ́mù ẹ̀ bá bí Sáúdì mí ní ṣe ṣe mọ́nìyàn torí kírísítẹ́nì ò sí Sáúdì kí bẹ́ẹ̀ ayé ẹ̀fọ́ màá wọ̀ yìí tẹ̀sí ilé yìí bí wọ́n máa ta jàṣà ẹ̀yìn òye bí wọ́n máa ta
ọjà ọjà bẹbi tẹbi le gbé nígbà wọn kí sẹ bá wà iṣẹ ìdẹbi ṣe àlàyé fúnra wa ẹlẹta inú ugbó ẹlẹta inú ugbó ẹlẹta inú ọgbó ebi ẹlẹ wọn dárí fún fún àwọn tẹbi fẹ ta tẹbi fún àwọn kiri rẹ ni mo ṣe bọ́lọ̀ wá gbé àárín wọn ló yẹ kí ìtúbọ́lọ̀ máa lò rèé pé tẹ̀yìn ṣe ẹ̀tẹ̀lé o ọ̀tọ̀ ní ọ̀tọ̀ tẹ̀yìn ṣe o àwọn ìwọ sọ pé ọlọ́run wa ló wẹ yín ẹgbẹ́ jáde wọ́n lọ́wọ́ àwọn ìlú ọ̀kọ́ mẹ́lẹ́kà kò lè ní ìrọ̀kọ́ kò mọ tó wà bẹ́ẹ̀ kò ọlọ́run ti sọ fún pé kí n ta lọ sínú ìwẹ̀ wọn rèé o òun ti mọ̀ ẹ́ lórí pé o tó wà lóun mọ́sẹ̀ rẹ̀ ó wà ní ẹjú mọ́sẹ̀ wọ́n wá ń kàwé mọ́sẹ̀ lọ ẹ tó wà ń kà lọ ìyá ṣe báyìí odò ọ̀bù tọ́bẹ́lò kankan bó ṣe wá ń kà lọ ẹnìkan ní àfa ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù ọlọ́run ẹni tí bá ń sọ òjíṣẹ́ ọlọ́run ni o ẹgbọ́n òkùnrin ẹgbọ́n sí ẹgbọ́n pẹ̀gbọ́n ẹgbẹ́ ṣíwọ̀ ẹgbẹ́ ṣíwọ̀ ẹ máa ka tó wà mẹ́lọ ìyá wa ní tí ìbá ẹ̀kọ́ jáde wọn bí ọlọ́run bí ní kárẹ́kà ìfẹ́ o báwọn ọmọ ọ̀bù bẹ́ẹ̀ ni ó ní tó wà ń bẹ̀ ni pé bí wọn bá ń ṣe ṣìnà kálẹ̀ lóko wa alábẹ̀ ni òkè ṣe tí wọ́n ń lọ nìyẹn ẹ̀lẹ́ lóko pa ẹ̀lọ́lẹ̀ lóko pa ẹ̀tẹ̀lẹ́ wo yín ní bá sọ wípé kéèyàn ṣe ṣìnà ó ṣàgbèrè ní o ó ṣe àdúgbò ẹ̀rọ tuntun sí àbádọ́tí ni o ìfọ́líkéṣàn ni o ó ṣàrọ̀ òfin wa òfin jù ni táwọn ìbá lò ẹ lọ kà dáadáa ó ṣe kí òfin tó dé ni ẹ wàá fi wé nígbà kan kọjú sí jerusalemu gbàtí òun kíkí dé èwo lọ mọ́kànlá máa jù látẹ̀yìn òun kí bílà òní méjì nǹkan bí nǹkan bí ibi tó kọjú sí tẹ́lẹ̀ ìwà tí òun dé tó àwọn yahudi wọ́n ní direction kristo ní direction ara tó àwọn ìkókó yọ̀ọ̀ṣì kò sí ọba àkọjú sí ọba láti ẹni yẹn bọ jù wọn ní tọwọ àkọjú sí ìrìn àwọn ìgbà tó gbà tó dé mọ̀jì náà gbà tó wọlé sọ pé kò ní sí àìsàn ọlọ́wà ní wọn ní òtẹ̀lẹ́ ọdẹ bíi bẹ́ẹ̀ kọ́ o padà sí ká àbá mi tó kọjú sí rè iye làlọ́bí náà fi tẹ̀ wọ́n ló kò nígbà tó wọlé mọ̀jì náà ṣọwọ́ gbà tí òfin dé bí àtọ ọkùnrin wa àtọbìnrin má nà ọlẹ́ gba ọgọ́rùn kò sí èsì ẹni pẹ̀lú ọgọ́rùn ní 100 kùrá tó ní fọ́ba stúù ló wà lọ́ka tó wálé kò sókò rárá àní òkò ẹgbàá ni ẹjọ́ náà máa nà á lọ́kọ́ mú gbóyó nígbà tí tínrín a máa wo èèyàn yẹn gẹ́gẹ́ bí ẹni tó wo ẹran tó fẹ́ dú tó lè nà ẹ́ pa kó lè jáde lọ kò sí ṣòro bí àwọn fẹ́ pẹ̀ fún báyìí ni ló lè máa nà ẹ́ profẹ́ mọ̀mí yé àwọn kẹta bí kéyìí ọ̀rọ̀ ọyàn ni o tó àwọn ń kẹsí wá o mo níwe kàn án lé ọ̀rọ̀ tí ìdójú ẹ̀ ni mo níwe ìwé mẹ́ta tiẹ̀ mo ní kùránì ti kírísítẹ́nì ṣe kẹ́rìsì ní bẹ́ẹ̀ni ẹ̀yìn ọ̀lẹ́ṣẹ́ kẹ́rìsì wa àwọn òní táyì àtẹ̀lẹ́sà ti ṣe nílùú àwọn ń ṣe kùránì ti wa bẹ́ẹ̀ ni ìbàdàn náà gan láti píríǹtì ẹ̀ ìjọ ti máa gba ẹjú mo sọ yìí ó fọ́ nìkan gẹ́gẹ́ ni mo wà ní ẹjọ́ náà lọ àwọn àbẹ̀ ní 1997 ṣẹ́gbàá yóò wà láyé báyìí wọ́n bá mi lé gbà jẹ́gbà wà láwọn ṣe lórílẹ̀ o ní sàárì ìgbọ̀n náà bá tají tura ní street ní sàárì ìgbọ̀n lórílẹ̀ tọ́gbà náà ń pè ní ẹkọ́ church ìbẹ̀rẹ̀ ti tẹ ìwé tí mo sọ yìí mo kàn ká ni a pásọ̀ ló ṣe lè o fẹ́ gbọ́rọ̀ bá lọ sórí ilé ẹjọ́ náà bí aago márùn-ún táwọn onímọ̀ olóyè àyájọ́ ẹ̀ wá sí wọ́n ṣe ṣe làwọn adúlọ́sí ẹ̀tọ́ ṣe àtàwọn ṣe ṣe gẹ̀gẹ̀ tó láti kan ẹ̀gbọ́n ní pásítọ̀ òsì ilé tó bá ń wà bá wà ń bí ẹ̀tọ́ ṣe àtàwọn ṣe ṣe gẹ̀gẹ̀ bàbá tó ṣe à èmi wá ní kí lọ́jọ́ máikrófóònù wà lé ti máa lò kí tó ní ọlọ́pàá sí lójú aago ọ̀nà wà mí èmi ọ̀nì yẹn ókè ọ̀nà yìí wà yìí ó ní àbújá rẹ̀ lẹ́gbọ̀n fọwọ́ àfọmọ́ṣí torí ilé ìmúríyẹsà ọ̀wárí àwọn tẹ́lá ní station bá dé orílẹ̀ station sàrí ìbámúlé rẹ̀ dpo christian ní dpo yẹn ó ní àwọn akẹ́lá ṣe rí ilé ó ní àwáṣe wàásù ni bó lẹ́yìn gbé ó ní kò ṣe ó ṣe wá
islam mu si lo ti orile oni e boya to mo boya to sa boni ki la se o ne ba mi ka mo le ba nkan ton jo pa meta mi ti mo ri e ba mi ka bi to be da ogun esi gangan le re awo de be ja a fe yan joro yi ni to wa be ri pe idi ti awon mo fi se ma nbere to ni pe omo du ko ato lara ile wa lai ta lai ki la ti bo àmọ́ ìwọ tó gbọ́ nílé wọ́n ní wọ́n mọ̀ pọ́ àtọ̀ sí àṣẹ bẹ̀rẹ̀ tọ̀ pé kò ń ṣàjíṣì ẹ̀ka àtọ̀ sí lógó dípẹ́ sọ pé ó wà kò ní sáwọn yẹn àmẹ́ta pé sáwọn pásọ yẹn àwọn ọlọ́mọ ọlọ́pàá kan wá kó wa ó ní ẹbí ẹjọ́ ta ló ń ṣe wọn inú ẹbí ẹ̀ta ẹjọ́ pé ìyẹn wà náwó ìwọ ọkọ láyé ni ó lè kọlà ẹ bá mi náà kọlà ìwọ ọkọ láyé ni ìwọ ọkọ láwọn ọlọpàá ń sìn bá wọn lẹ́la orí lérú oníbẹ̀ ní sáà wọ́n lọ́kọ̀ wọ́n àìkà yẹn àfà ẹ̀ṣẹ̀ ojàre ṣẹ́yìn ojà ọláàjà ó ní tí wọn ìbàdàn dùn àwọn sáṣọ ní papò orílẹ̀ yìí rùn àwọn atúbẹ̀rẹ̀ jẹ ẹ̀sìn ó lè rán alálẹ̀ àfà má bínú jàre ẹ̀fẹ́ ṣe wá sí àbí mo níbẹ̀ ẹ lọ́ máa ṣe mo ní ẹ̀sà àyè ìbéèrè náà dẹ́wà o ìyẹn lè tún dá o pásọ ọ̀nà ìbéèrè ìbéèrè lọ́wọ́ àwọn ṣe máa lọ tẹ́ẹ̀bá lọ kò sí ara ẹ̀yẹ́ káwọn parọ́ tí wọ́n lé mi kò lè lẹ́nu sí wọ́n ní ṣọ́ọ̀ṣì ẹ̀dú oyin kò sí ara tí wọ́n wá fún àdúgbò ṣe ni ṣé ibi tára bí gbogbo yín tó tà ń sọ yìí àkí wọn group abẹ wà sáà mẹfà àṣejago mẹta òru nígbà orí tí pásọ bá jáde wá ó ní mo ní béèrè ó ṣe ń dùn tó báyìí bàbá mi ẹ̀ béèrè ìgbà tó ní fọ́ ó rẹ̀ pé o mọ tó ń sọ àbí mo ní béèrè ní sà ó wà lọ ilé olóhùn bọ̀ mo wá ní kùránì tí ó ní ìbí kùránì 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 ìtakùrà wọn kò takùrà wọn rí ó ní wà lóòótọ́ takùrà wọn rá yá ṣe o kò takùrà ewu ọ̀ ṣe máa takùrà wọn. Ẹ̀rín ló gba àyàmánà yìí ẹjọ́ kò bí ọwọ́ tuntun òfò láràn mi ó kàn ń dájẹ́ ní wọ́ pẹ̀lú tuntun ọ̀hún ní ìwọ́ dọ́gí ni wà nípa tó rántí mi ni ẹ̀ṣẹ̀jókòó náà ní wọ́ máa ń sara ẹ̀ṣẹ̀ tó la kájókòó náà owó ti dùn kí lọ́rọ̀ ní pé nígbà tó wá di agbẹ́rin ọ̀rọ̀ gbé kùrán nìyẹn wa yorùbá lọ fi kọ́ ó wá ní kí n ṣí kùrán 3:19 mo kà tó àánú tèmi ó kà á ti ẹ̀kọ́ jọra wọn oríṣi lọ oríṣi tí ìrìnlẹ̀ ìlú yà ó kàn fún sọ pé gba kùrán nìyẹn kò yẹ wò ni báyìí ṣàṣì mo ní kùrán lọ wọ ẹyìn ẹ̀ bàbá tí máa ṣí àwọn christian náà tẹ̀ nígbà 9:45 ìgbà náà ti tẹ̀ brothers in the kit mo náà fi kó ọmọ ọjọ́ jẹ pé kùrán nìyẹn dára báwo eléyìí tó rí rí mo wá sí ìsìn ẹ̀ lọ́wọ́ ẹ̀ mo jẹ́ àmì kùrán nìyẹn gan mi ò gbin ìgbélẹ̀ o wọ́n ti mọ́ lé ìgbélẹ̀ mo lè máa pa mi ní èyí ní ìmì ìgbélẹ̀ ẹ jọ ẹ kí lọ́wọ́ fi rú ẹ̀ṣin náà àwọn ẹ̀ ń sọ àwọn ọrùn gbogbo àdúgbò ti ní kiri lẹ́yìn làkúndé lùkún jẹ́ dáwà ni ẹ mọ̀ wọ́n tọ́bí kí wa o ṣé gbogbo àáfàá ló yẹ kó máa ṣe wáàsí fún wa àbáwá gan-an lè ṣe wáàsí fún wa bá a ṣe máa ṣe ẹ̀gbọ́n mi yé bá a ṣe máa ṣe tuntun wá kó máa ṣe bá a ṣe máa ṣe sọ́rí àníṣòro pẹ̀lú muslim sọ́sí jìnnà ẹ̀yin ọkọ̀ ni máa ń bẹ̀rẹ̀ ọkọ̀ wá sí wọ́n yẹ láì sí wọ́n á ní ẹgbẹ̀rún ọlọ́run kò lè bá wọ́n ṣaláṣà ó fi lóṣù wá bí ìbẹ̀rẹ̀ ọlọ́run kò lè wọ́n mọ́ṣá sí láéláé ìwọ́n àwọn àlẹ́ bẹ̀rẹ̀ tí ò kíkì rùn tó ń gbàwẹ̀ èyí tá ń gbàwẹ̀ lórí ògbà alimi ìjọba alimi ìpamọ́ náà jẹ wọ́n á fi gbà fún kí ni ẹ wá bá mọ́ṣáláṣí ó tún kírun ẹ wá lẹ́jọ́ wàá sọ olóṣù dùkẹ́lí ẹ ṣàbẹ̀rẹ̀ àwọn ọmọ fẹ́ kó wa ní ọmọ lọ wọ́n lè kó o wàhálà ìwọ́n kò ọ̀rọ̀ wọ́n ti pàmí lẹ́kún ní àárọ̀ yìí wàhálà ó sì ń dùn mí màá dẹ̀ sọ bá lọ́rọ̀ náà tó báyìí kì í ṣe iṣẹ́ lórí ẹ̀ ẹ tó jẹ́ fọ́ máa bèèrè yúnìláàgì bí wọ́n bí yá ti sẹ́ṣọ̀ mẹ́ta sẹ́yìn
ẹgbẹ̀sẹ̀ yìí là gangan mẹ́díkù tó tọ̀ ní líkì yẹn dàárọ̀ yìí wà láì ó ti di kristẹ̀ wà láì tàlà ó ti di kristẹ̀. Ìjà mìíràn. Ṣé kò kí oyin kò mọ́ tó ṣe? Ó mọ̀ náà kí nǹkan lọ́pọ̀ sí lọ́pọ̀ lọ sí òye. Mo wá béèrè ẹ̀ títí títí wọ́n yẹ kiri ọlọ́kọ̀ ráyè wọ́n fẹ́ kiri ni o. Mi ò mọ ti mẹ́rin fún. Bóyá ọ̀rọ̀ kì í máa ń lọ bí ìmí sọ̀rọ̀ ni musu ọlọ́run máa jẹ ẹni sọ̀rọ̀ ni musu kì àbọ̀ ọlọ́run máa lọ ni musu ìtàlẹ̀ mi. Wọ́n àmà ẹ̀. Bí n bá sọ ló wá gbà àkókò tó wọ́n kiri tèmi. Èmi kí mi sọ tèmi ni. Ìsá mi tó gbà àkókò kan mi. Iṣẹ́ tẹ̀ máa yẹ kí n jẹ ogbó wàhálà àti ẹ ogbó sàárà àti ẹ kò kan mi. Alọ́bì kan jò ní Ìbàdàn. Ẹ̀kọ́ lọ́run mo ti fọ́ ọmọ ẹ̀ tó jẹ́ kí sọ́mọ́ni muslim ọmọ wa ní tàbí bàbá wọn sọ̀rọ̀ wa ní òun á dùn mọ́ òun gbà dé bẹ̀ á lè sọ́mọ́ fẹ́ bá bàbá sọ̀rọ̀ tó arúgbó ni wọ́n tó 75 years ìyá wọn ti wọ 65 ìyá muslim ìyá tẹ́lẹ̀ kó tó ní christian á mọ̀ tẹ́lẹ̀ o gbà dé bẹ̀ o kò gbọ́dọ̀ lè gbà wọlé o mo dẹ̀ láwọn fọ́ọ̀kì jésù rẹ pẹ́ má ga o nínú ọkọ máa ṣàlùwà ní olú iyì o ìlú kò fi bẹrẹ o wọn kò fọrọ nàìjíríà wọlé wọn á dúpọ̀ rẹ sí lọ mo ṣe wọlé sí láàrin ìyẹn kò mọ tábá wá wà láì tàlá ìṣòro ẹlẹ́rẹ́ lọ́wọ́ nígbà tá a sọ dá yìí kọ́ba yẹn ń bọ̀ lórí ìjòkó ni. Aláwọn sáré lọ́tọ́ ni. Ó sáré lọ́tọ́ ni. Ìyàwó ní à ó ti ẹ̀dá òun sórí ire. Mo sì kúlẹ̀ mi tẹ́lẹ̀. Yáwájá rímí wọ́n á wọlé wọ́n ní á kó mọ̀ pé sọ́ọ̀tì ni kó ló gbàsọ́ bí wọ́n àlójú àfáwọ́ tí gbàṣẹ lọ́wọ́ dé. Bàbá wọn ta ẹbí yà yọ ní ẹ náà àbá owó mi kí n máa kí o ṣùgbọ́n bàbá ló bàbá ò tí fàṣẹ sí. Wọ́n ní bàbá ọ̀rọ̀ àṣẹ yóò kò débí o bẹ́ẹ̀ ò bá tí kì ẹ lẹ́ẹ̀ tí kì í ẹ máa ránṣẹ́ sí àwọn pásítọ̀ yìí tajúmájókòó ẹ̀yẹ́ yọ̀ agbọ́dọ̀ kọ́ bá ṣe wà fún ọ̀sẹ̀ ẹ má jẹ́ aká ọgbẹ́ra à ń ṣòfò gidi gan ni àwọn ọ̀sọ̀rù gan lẹ́kì ní láti yíyà iléeṣẹ́ ìrísẹ́ǹtì ni ẹni tó jẹ́ àmì ẹgbẹ́sẹ̀ sí mainland lẹ́kùtẹ́ mẹ́ta kírísítẹ̀ ní láàárọ̀ yìí kí làá má ṣá kò fẹ́ kírísítẹ̀ lọ́kọ̀ o kó sì ló fẹ́ o ọlọ́run ọmọ tó kọ́ ìlú tó fi di kírísítẹ̀ nù bá a fẹ́ ọlọ́kọ àdí kristẹ bá a fẹ́ ọyàwó àdí kristẹ wọ́n ṣe máa rí bẹ́ẹ̀ àwọn tá a ní kóòtù lọ́wọ́ kò láàrin rẹ̀ kò sí rẹ̀ láyé àtọ́rù wà láì kò sí rẹ̀ mo bá sọ fún yàn ọmọ wọn oníkùnrin àárín rẹ̀ kò sí wàhálà tí ẹ bá máa lò mí ní fashion tí ẹni kò gbéjáde jájọ ká owó ọ̀bí ẹja kì í gbé bákùn kan wá kò ní jájọ ká wà á tẹ torí báyọ̀ tó wọ ní ìwò òní lọ́wọ́ ẹ ṣàgbọ́n ìyẹn tó pè fún ládẹ̀ kan yẹn bàbá pásọ̀ ni ọba ó sọ sẹ́wọ́n tí yẹ àti kò máa sọ láàrin ọlọ́run àti jésù ṣẹ́gun wà àbújá bọ́ torí pé kò mọ tó ń ṣe àwọn aláníṣẹ́ àwọn lóṣẹ ká ṣiṣẹ́ mo ṣe làwọn á sùn fún àwọn ẹni kan ní. Ìrùn kí pèrè rédíò máa tún pèrè àgbèrè lẹ̀ oṣù kan ni babaláwo yà sọ pọ́sọ̀ kiri gan kò ṣe kan ni. Aṣáàmù àgbè ilẹ̀. Ẹ àgbè ilẹ̀ wọn tún bá aṣáàmù ilẹ̀. Rádaràdà. Ìwà aṣáàmù àgbè sì máa aṣáàmù ilẹ̀. Àgbè ilẹ̀. Ọ̀nà òun fòlọ́ bẹ̀ yẹn. Owó tí òdì túmọ̀. Ìwà àgbè ilẹ̀. Má pa àlásàrì lẹ́ẹ̀mí. Ẹ̀ẹ́dẹ́gbẹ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 
ọlọ́ wọn ní lákẹ́ ẹ má bínú wọn ń jókòó ẹ má bínú ẹ má bínú ẹ má bínú ẹni lága yìí ẹ má ní wọn ní má parọ́ ìbí náà ní wọn lọ́wọ́ dáadáa ní ṣé lákẹ́ yìí olówó orí owó ìwọ̀ rẹ̀ náà ní bí ò ṣe ní dín bó ò ṣe ní dín lùsì ló máa rò ẹ̀yin àáfà kẹ́rin náà tún wá ń lé o mẹ́lọ̀ yọ lè rí tó ní pé tọ́lọ́lé ṣe wà sí báyìí ńgbà yìí agbègbè wa bá ti di. Ẹ kó lọ rí kó ló ló máa gbọ́ o sọ fún fún yìí náà ọ́nkù mi aláìsí Sulaimon kò ì tẹ́mi lọ́wọ́ kò láìké mi o mi lè jìn o má tún máa gbani ìjọ kan ẹ máa gbọ́ o
o ma yan zaka lododun o wa zaka fun nikan jo kan baba aleke o ma fa bone ta olu so mi fa ara o lai so mi fa ara o o no fa o de o de fa bone ma lo do 100,000 every year zaka zaka o ti fo o ti fo pa si ti year 100,000 ni o lodun kan bi odun mefa ti mi je seyin o wa so ma seyin zaka ti ni awa ti ni gbaun ko fe mi de mi jo mo o olorun ran si ni olorun si ran si mi ni o baba ri ba pe alayika alaye owo e ti ya to o alaye ti ba se ni e ko ye temi o e ma gbo olowo ni o afa lawon o wa ni a o ye ko ti fun ku saka do yo yi saka to yo yi alaye wa ni we ko si wala hello se la kan to so wo yen e se de pada sinu e ma se de to je ti to do yen wa to do yen ni ti na ka yele o ni ja mi bi fun mother aro àwọn yẹn gbé ìmí fún àjù lájà lọ́wọ́ nìyẹn nítorí wọ́n ní gbé ara tí màá fún ẹwọn kẹlẹ́rẹ́ ṣẹlẹ̀ ẹwà ó kírísítẹ̀ olówó náà púpọ̀ púgà tẹ́ ẹ ń gbọ́ yẹn àwọn náà sponsor ẹ̀ èrè burúkú ọmọ bàbá àdé nìkan ní kwara ló sponsor tèkó àtúnkì délé lọ́wọ́ jẹ́ yọ̀ ṣubú mi dẹ́gà dé lórí fájìlì tí ó tọ́lù sọ̀tún rédíò awo kí ẹ tó sponsor ẹ náà aṣọ àti tíìmì tó kù láti fi sọ ọrọ ọrọ tó kù rà aṣọ akọni kọni ẹyin gbórúkọ wọn nìyí torí kí wọn mọ pé táwọn ọba ná àwọn tá lọdọ ọlọdì ṣe ń yára ìnà sáwà lẹkọọ ókè náà lọdọ náà náà kí lọdọ ni pé àwọn gbàgbọ sẹni táwọn pásọ fi kọ wọn ni pé báyà jí sí pásítọ̀ o ayé ẹ̀ má bàjẹ́ o báyà jí sí pásítọ̀ pásítọ̀ ẹ̀ ní ọlọ́ọ̀ni àníkọ́ kan pásítọ̀ kan ẹ̀kún fúrúkọ bó láṣìírí tẹ́lẹ̀ ní yíyọ sọ fún mi ní ó ní olóhùn kan mẹ́ṣe bá dé ó wá rí dáàdì ẹ̀ ilẹ̀ máa wá ó kọ́ pẹ̀lú fọ́ọ̀nù ní fún ari wọ́n ẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ dẹ́ ẹ̀sà ilẹ̀ máa láláyé wọ́n wà pẹ́ ní olóhùn dining well ó ti ní ìfẹ́ máa jáde lọ sí òde kankan mọ́ àwọn ní ẹsẹ̀ ìmọ̀ wáṣà lọ́wọ́ bàbà ìmọ̀ wáṣà ìjọ ẹ̀rọ báyìí mi jẹ́ ìjọ wá ní òkè lọ́sàn 10 million owó òrìṣẹ́ ibẹ̀ ló ti fún lójú ẹsẹ̀ ló ti sọ transfer lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ní sórí account 10 million ẹ ṣe bá dé wọ́n pákéjì ara wọn ni ẹ̀yìn ò pákéjì ara yín ni wọ́n ṣe ń wọ olówó tí ó kìí ẹ aláyé aláyé aṣáájú àwọn yìí aláyé aṣáájú náà dé lọ́lẹ̀ ẹ wọ́n tún mọ́ ẹgbà tó ìbá ti ẹ ní wọ́n á débi òpó wọ́n tún mọ́ ẹjà ẹ anímọ̀ owó ránjà sí ọ ìta ní wọ́n fẹ́fẹ́ mẹ́ra fún yìí ránjà sí ọ ìtúkú bá wà nìyẹn wọ́n sọ pé àfọ àtẹ́bárí olè ni wọ́n fòpọ̀ sí mẹ́rẹ́ gbólówó sọ tó bẹ́ẹ̀ tà létí wọn mọ́ lórí owó yìí kẹwàá lórí ọmọ fọfọ ní apá ọgbọ fáwọnẹta lápá fáwọnẹta ọzọ ẹgbẹ tí amúgà jí kú ẹgbẹ tí amúgà jí kú atbs ṣẹrẹsì ń jọ yẹn ebi olówó ayé rẹ tí wọn lọ àwọn ajá òkè lájọ bá wà ájọ pa ẹni ájọ àá níjà wà wọn gbọdọ jà lójú èmi wọn dára ni àròjọ ọmọ báyé ẹgbẹ àròjọ nígbà tá a fẹ kúrò kó báyìí ló ṣe ẹgbẹ báyìí ló ṣe báyìí náà ṣíṣe èyí ló lè ṣí lọ nígbà tí ọba wọn pọn 9 million èrè wọn èrè 9 million náírà 9 million láàrin àwọn mélòó náírà wọn bí ẹtọ mélòó ẹyin máa ń bẹ ẹsọ ẹyin lè tó mélòó ok wọn ní ẹwọn sí lẹ wọn láwọn pọ ọjọ ọgọrọ wà pọn 9 million lẹpa bí a fẹ́ yìí gbẹ́dọ̀ wọ́n tó wáyé wọ́n ní kọ̀ yọ. kí lọ́rọ̀ ní pé 9 million naira láàrin àfa 1,000 kúrò náà ti pè. wọ́n tún wá ń jà sí oní 2,500 oní 3,000 àwọn kan lọ pín gbogbo ilókè àwọn kan àwọn ṣáṣe ń sàlẹ̀ àwọn lọ pín tókè ẹ̀ ṣáṣe rè ṣá ẹ̀yẹ wọ́ra yìí ẹ̀ tún máa ń jà lójú àwọn olówó gbà àbí nígbà àbámi nígbà ó dáadáa ó máa jí nìkan lórí èlò
ito kuba wa niye no se kawaku bo bo mejo kawaku oba do kawaku olo kawaku na kuno wa aba aso ani je on baba olo kawaku ala wa ni baba dada ala to ba aja bo mo lo ike do do ike na je fwa si baye o to ba mo wa si se je ko eleyo kan bo se ma se wa me so pe oni leja lora iwe to ma mark esi iwe yen loko 1 to 1600 lora education 1 2 3 4 5 1000 and 5 16 ko gbe le ijo kijo to ba ri ologun oloya christian elegun ti o kiran to je muslim bawo le so muslim bawo sai mara ni o christian ti e kiran olawo olo abusi to won boruko ni ti e kiran to je ofo nu awe ko je muslim ni mbogun ko je muslim wa won ya ba ma ti re ti ma kiran se te wo na ni o tan o ti baraga risala o ti bohun soro ni lokole o di me ma ma ti o mi ni tutu mo ayawo e ama se ni o ti ma kiran e wo na o ti ma wo na o o di me ti me di ba ki e wa wa mi ko fo so fo 1600 to ko lai igba lo bo o ti e to so fun yin wa lai mi o ni ku me o igba ni wa gbo yin ni o se kini no n ba je to ba ko yin ni yen ai o ori bo score da yero le fe ba yero le ba agbani o ti e ko e be o ti ko ya o awon alagba to o so se wa fe we arakunrin arakunrin ni wa ju meta lo kan ti a o godo pe je ri ro meta lo kan bo iro lo wa be iro ni to ko tin to nje be o le fe o je ri ro awon mi ni ke kò dé tẹ́ ẹ lọ yóò ní dùn àlàáfíà fún ọ máa lọ tiẹ̀ ó ti gba ẹnu jẹ́ ní mo ló máa lè kí ẹ ṣàìjọ àkìrẹ ríṣà kí ẹ rí kiri tó bá ti sọ pé olúwa rọmi sí wa fọ́ ṣàgbà tí láwùn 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 wá gbá iṣẹ́ rẹ̀ mẹ́ta gbọ́dọ̀ ní kí ló dé lọ sọ fún àwọn yẹn bí ẹni má sọ wo olú ọgbọ́dọ̀ rí ẹni tìtì mi olóṣèlú sí chama àkọ́jọ́ kan chama ẹ̀ma ìsìnkú tiẹ̀ ní mo sọ̀rọ̀ bí tẹ́yìn yá sí ìgò mo kọ̀dọ̀ bí sàlàyé jọ́nà lọ́wọ́ mi láyé mo rí pé ní jamiu máa dáràn mo ní ọ̀rọ̀ wọlé gáàsà ó lọ àwọn ọ̀rọ̀ abá mi láti òkè sí kópa lóòdù àwọn mẹ́ta tọwọ́ aṣọ ṣọ́ọ̀ṣì wa wọ́n ní olúwa rán mi sí wọ́n náà ní èmi wọ́n ní bẹ́ẹ̀ ni mo ní bẹ́ẹ̀ èmi náà ń ṣe ó ní ẹ̀yìn náà ló wá rán wa sí ó lọ wá rán tí ọ̀rọ̀ mi kan àwa níwẹ̀ẹ́